لك الحمد والمجد والكبرياء، وأنت الإله الذي لن يزول. لك الحمد والمجد والكبرياء، وأنت الإله الذي لن يزول. وأنت الإله الذي لم يزل حميدا كريما عظيما جليلا. موكي بوبو وقبي، السلام عليكم ورحمة الله وبركاته. حقيقة الإسلام أقول يورو ولا روي يجبي àwọn eléto tí wọ́n ṣètò lẹ́kṣọ̀ yìí ọlọ́nkọ́ mọ́sá san wọ́n ní ẹ̀sán dáadáa. Mo ní àkórí ọ̀rọ̀ wa láàárọ̀ yìí bí ibnillahi ta'ala, òun ni hakikatu al-islam. Kí ni pàápàá islam? Man huwa al-muslimu al-haqiqi, tani musulumi taara, yàtọ̀ fún àfẹnujẹ. Tí wọ́n ní a fi bára wa sọ̀rọ̀ láàárọ̀ yìí náà nù. Ẹ mọ̀ wá já ṣe àìmà ní tìtorí pé ohun tí ò rújú kọ́dà tí ó ṣẹlẹ̀ láyà Nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ni pé yẹn lè máa rò pé òun wà níbì kan tí ó sì sínbẹ̀. Èyàn lè máa péré ló kọ̀ọ̀kan tí ẹ sì jókọ̀ yìí. Bọ́lọ̀ ń bá wá ní nírú opportunity báyìí kéyìn ó tètè mọ̀ pé àṣé báyìí ni ìsìláàmù rí báyìí lèmi ń pè é lópin ìgbà téèyàn bá sì wà láyé oríire ni. Mo ní kọ́dà ara pẹ̀rẹ eléyìí nígbèsè ayé Nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Fi hadithi al-musi'i salatahu, inú àwọn ahadithu anabi tó gbajúmọ̀, òun la hadithi arákùnrin kan tọwọ masalasi njọ kan ọba Nabuwa Muhammad sallallahu alaihi wasallam mbẹ. Anabi joko tiẹ, arakunrin yìí wọlé ó kírun. Anabi ti kírun, anabi ò sí lẹni tí ń kírun. Lọ́fà anabi láyé àti lè wo bárakunrin yìí ti ń kírun. Ọwọ́ akírun tán kọ́ máa jáde kó nu masalasi agbẹ́kẹ̀lẹ́ anabi wí fún sallallahu alaihi wasallam. Anabi ni irji fa salli fa innaka lam tusalli, padà lọ kírun irun kéyìí tó kírun. Irji fa salli fa innaka lam tusalli, arákùnrin yóò wá lùlù nù masalasi njọ náà kò wá jó. Ó rù kú, ó forí kanlẹ̀, ó dúó, ó ké fatiha, ó ké gbogbo ntẹ̀yìn, ké lórí irun. Síbẹ̀ náà ńgbà tó ń rò pé òun ti kírun tán, anabi ni irji fa salli fa innaka lam tusalli, padà lọ kírun o, ẹ tí kírun o. Arákùnrin padà lóòótọ́, ó tún tun kí bó ti máa kí, yóò tún máa lọ kó tún jáde. Anabi ni irji fa salli fa innaka lam tusalli, padà lọ kírun torí pé ò tí kírun. Èmà ní kúkúrú òòrí ẹ̀mẹ́ta lárákùnrin yìí ń ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé èèyàn wọ́n níbi èèyàn bá ń tán èèyàn kò gbọ́dọ̀ tan orí ara rẹ̀. Arákùnrin yìí sọ méke oní ya rasulallah wàlladhi ba'athaka bil haqq, mo búra pẹ̀lú ọlọ́run tó fi òdodo rán wa nabi ṣe ma uhsinu ghayraha,
bo ba ni kin pada wa tun o ki legberun gba ni ti ki emi o ma ki ju bayi lo amọ to wa ku nbe ibi ta rakunrin ti yato sopolopo wa loni no fa alimni anabi ko mi bo ni ti ki sallallahu alaihi wasallam enu yato awa pelu sahabe yi no nja wa na niru preparation yi pe nja abare ni pe wa pe a muslimi ewu abayi ya dakun bo ni ti ma wu aba so dija pe iwo lomo wa ko mi ni islam won bi awa sinu esin yi ni abi bo ba je je e ma binu awa omo lorin to ba wa yan yin bo ba je jawo omo lorin ja emi omo lorin ni wo kan ma be ko ri be ke ke fo mayan islam e fo mayan won e bi ka ma esin mayan islam pe ogba polohun lolohun ni won bi mayan ama ko se ni ke ton bi to pe ni be ko nirun be ko lawe be ko lakida yo ma ma na ni baba ri be awon sahabi annabi lo ga wa won ni sese lo ko lodo annabi muhammad sallallahu alaihi wasallam tori na edakun eja wa na ojo arakunrin yi sahabi annabi radhiyallahu anhu ko buru keyan o re ni pa kiesi re pe a ibi e ti wa logun odun te n pe ni islam yi o ba won ko o bayi ni o ame yi to buru ni keyan wa pe a iwo lomo ko mi ni abi ba wa ti ba ti won se na la ma se beyan ba wi un na ola won tojo gbogbo awon ta alquran ni mo pe wajadina alayhi aba ana awon to n jonu pe baba ti ba tan baba wa n se nu o ko si bi alquran ti royin eyan daada ba won ri lati pele re de kini dopin awon kebiri alquran ma royin be be ba wi lo waju be ba wi leyin esi won ni pe baba ti ba tan agbalagba n se nu be na la si ma se lo olohun o fi yun royin nikan si daada ama ki l'olohun fi royin yan si daada sami'na wa ata'na a e ma seun a ma ngba si ti gbo yi wa ata'na koda si ma lo mo be l'olohun ko l'olohun ko se mi yin ni sami'na wa ata'na tori oku category keta o eri category mejeji ohun lo gbajumo oku category an yahudi olohun ma si wa yahudi awon ni sami'na wa soina agbo iti wo di ani lo ni ani gba ni eni o ba ri baun na come eni to hun jo o ta lo hun jo oro awon yahudi nu na alquranil karim eroro ti muslimi ni sami'na wa ata'na olon ko ma sa ke mi pelu yin kun no jo sami'na wa ata'na olon ma ja wa no sami'na wa asoina be agbo ke se pa agbo kan ni musulmi ni gbegbe aye be lo ni na o ke se pe ko gbo ke se pe ko ka ama ni gba na sa won kini lo ti e wi o gede pa won kini lo wi un a je ni gba eyi won ko la yan laye nbi pe le al kiyama o olon ko ma ja gba gidi lo bo lohun toru be yan ba gba gidi lo bo lohun to wa ja si bi to ti yiwo ko si lo waye se mi mo o ona wa gbalagba nle yoruba ma sadua pe olorun ma se wa ni adorun mo to wallahi adua gidi ni olorun ko je mi ati wo ka mo to laye nbi ko wa se ranrun fun wa lati le tele oto na tori na ka so ron pa haqiqatul islam o to be ikiti e ni ka assess ara wa musumi ni wa lo to ama kini kini nje islamu ga kini pataki islamu aranti oje popolopo omo pataki islamu oni popolopo gba ta ba fe tumo islamu nda ma tu ni pe esin alafia e esin alafia ni ama islamu mi ni alafia oto ni salamu oto ni kini oto ni islamu lamu won jora won tori pe ntin je haqiqatul islam to ipo un lo ye ka ma wi ngbogbo gba pe mi ba bi wa pe kini islamu haqiqatul islam hiya al istislam
hakikatul islam hiya listislam nti nje islam ni somari salamu wa lara nti islam promote ni ama ima tu islam pe salafia ni alafia ni islam promote ama kini pataki nti nje islam ga o ni kini alistislam iyan ni pe ka ju owo ka ju ese le ka ju ara wa le fun tolohun pe a se bolohun ti fe nu ka ju ara wa le ka gbe giri man ka yi wa le ka gbe moto bayi mo da bayi wa le lopin igba ti oba ti fe fori so ti tolohun hadi ya haqiqatul islam on le fi ri pe gbogbo ona to lu wa tin soro al islam ninu al qur'an al karim bi ti juwe re ni baba wo no suratul baqara ngba to lohun soro baba nla wa annabi ibrahim alayhi salatu wassalam muslimi la nabi ibrahim on la nabi ibrahim o fi nbe lohun ninu suratul baqara pe waj'alna muslimaini laka e olon la kun se mi atomo mi ismailu nikini se wa muslimi waj'alna muslimaini laka wa arina manasikana wa tub alaina innaka anta tawwabur rahim ibita wa fe lo ni biyan ba kaya yi wa sale olon wa ni bohun ti si anabi ibrahim to je muslimi yi o wa man yarghabu an millati ibrahim illa man safiha nafsa wa laqad istafainahu fi dunya wa innahu fil akhirati lamina salihin id qala lahu rabbuhu aslim qala aslamtu li rabbil alamin olwani arati o kini nje muslimi ta nabi ibrahim be lohun pe waj'alna muslimaina laka olwani ngba ta pa ibrahim lase in qala lahu rabbuhu aslim ba islamu ituma aslimunu je muslimi olwa lesi ti ibrahim fo ni pe aslamtu qala aslamtu li rabbil alamin mojuwo mojuse moju ara mi le fo ba to je ba gbogbo agbanlaye ase al islam huwa al istislam aya minu al qur'an kuma kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin la sharika lahu wa bidhalika umirtu wa ana awwalul muslimin wa ana awwalul muslimin muslimi kini nje muslimi kul inna salati kul wa pa nabi la sebe sallallahu alaihi wasallam pe so fun wa o ituma pe yan gbo olohun gbo je muslimi ni pe inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin ati ran mi ati peran josin mi ati gbogbo igbesi aye mi atorun mi titani lillahi rabbil alamin la sharika lahu ene worogun fun be o tori pe kini wa bidhalika umirtu ase toluwa pa minu wa ana awwalul muslimin kodi mi si la koko eyin oko ju oju se ile folon be al islam huwa al istislam tori na gun ba bi wa pe ma haqiqatul islam kini papa islam teyin o fi le ma igbolo n wa nbe oun ni ko assess are la ne ba mo pelu awon aya won yi ataya mi tasiko ni gba wa lati ka ma mada istislami wa ma mada istislamika li rabbil alamin bo mojura mi le to bo ni moju oju se le to foluwa oba agbanlaye wa bidhalika umirtu turpa se to luwa pa emi ateyinu
wa ana awwalul muslimin ko de misila koko enyo ko ribe oluwa ni kan nabi o wibe be lead by example no so fun won pe wa ana awwalul muslimin ko de mi la koko o enyo ko duwo ju sele folohun on la nabi muhammad sallallahu alaihi wasallam ele yin ke mi ateyin ka bira wa bo ni juwo ju se ju ara wa le fun islam to are ni juwo ju se le folohun nipa oro akida ama njo juwo ju se le folohun nipa nkan mi elomi juwo ju se le folohun akida re da le yi tin je pile foundation no ti o ba ti si foundation ile owo ni iyan ni pe be yan ba ti lade okan daada o ni pile ama nje islam o pari sibe hun kala elomi koda npa oro esin nkin ngbawe abi okan re da ko sebo ama e ma soro islam de bi onje nti o fi bonu oni fe gbo elakun oro kini leleyi o ayu islam in hada yuru islam o leleyi al istaslamta li rabbil alamin so juwa juze le folonu mbi ona business ya lomi la danwo e ma soro islam lebe afika wo ka won ra wa wipe inti nje islam o ni ke yin oju ato ba won baba wa ti ma juwe nle yoruba nu istislam juwo ju se ju ara iyan ni pe ko mo ni reservation kankan wipe ah se bolon tun ti fele yi na ni koda bo ba bu omi sinu o si kini ni sin o si bu o n gbe n gbe o wa se bayi ah omi tin tin wa ni boya latana won wa wi fun o pe ah olodun ni e ma muru omi won o kini istislam se ko se bigba to gbo ni be baba mo to gbe kile wi elomi ntan re be laye loni nti nge islam no ke se ariwo lasan ke se yi pariwo lasan leyan fi je islam lodo tolohun example ti mo mu fun wa yi ke se theory o loju aya nabi wa muhammad sallallahu alaihi wasallam bi won ti royan awon sahabe nu àwọn èèyàn máa ń mu tí tẹ́lẹ̀ nígbà tí islam ṣẹ̀ṣẹ̀ dé díẹ̀ díẹ̀ lọ́lọ́run yọnu wọn kó ń bi ọtí níjọ́ tá a yà wá dé pé olúwa ti kọ ọtí yanyan o kò sáyé ọtí mọ́ o wọ́n júwe àwọn sọ̀hábà pé ẹni ó ti yọ tiẹ̀ sínú ife tí kọ́kàn gbé sẹ́rí lọ́gbọ́ àti ife àti ọtí ẹ̀pọ̀ nílẹ̀ẹ́lẹ̀ alistislam o ni reservation fọlọ́run pe àti ọwọ́ àtẹsẹ̀ tèmi àti gbogbo ara mi ni mo jùlẹ̀ fún ó dìgbà téèyàn bá tó ṣe léyìí o ibi ọba kù sí lọ wọn ara rẹ wò gbogbo nkálukú lọ́mọ ibi tó pé ní ẹ mọ́ sọ̀rọ̀ islam débẹ̀ ni red line níbi ọ̀rọ̀ obìnrin ni tẹlòmíì ọ̀dà bí àkídà ọ̀dà bí ìbàdà à ń bọ̀ wá bí àwọn ìpìlẹ̀ ń náà o àmọ́ àwọn eléyìí tá a fi èsì lọ́pọ̀lọpọ̀ yìí gbogbo ẹ̀ náà sì ní islam gbogbo ẹ̀ lànàgbè gbé wa sallallahu alaihi wasallam ẹ̀rọ àwọn ọ̀rọ̀ ránranrun kan tó fún ayé lónìí pé ẹlòmíín wá ń sọ ẹsẹ̀ ṣíṣẹ́ ń sọ ọ́ dìrọ̀rùn fáwọn èèyàn pé sọ̀sásẹ́bọ máa sí àánú níjọ lànàgbè jòkó ti ń pin bẹ́ẹ̀ tọ́wọ́ á jẹ́ kí ẹ̀ṣẹ́ wá rọ mùsùlùmí ahlùsùnà ẹ̀ṣẹ́ wá di ìrọ̀rùn sọ sá ti ṣe bídíà ń yóò lànàbì ṣe bẹ́ẹ̀ sọlọ́lọ́ ọ̀rọ̀ sẹ́yìn alukurani wo ló wí bẹ́ẹ̀ nta alukurani wí ni pé ó dókò ló fi sílùmí káfàtà gbogbo ara yín ni ẹ fi kó sínú islam eré ọ̀gbọ́dọ̀ wà nínú islam kẹsí ọ wà ń ta àbí kéèyàn náwó kan ta náà mo ti wí mo ní ìpìlẹ̀ ẹ̀sìn òun ní tàwíhídù bẹ́ẹ̀ bá sì fẹ́ẹ̀lì ń bẹ̀ wọ́n fẹ́ẹ̀lì yẹn yẹn amẹ́mẹ́jà tanra wa
bẹ́yẹn bá ní tawhidu ọgbọdọ láwọn nǹkan míì tí olúwa ta nábì pé ní kíni tó pè ní islam tí ọba fẹ́ jìyà lọ́dọ̀ ọlọ́run ẹnu mẹjẹmu àánú ọlọ́run ni pé bí tawhidi rẹ ọba ti bọ́ bó tilẹ̀ wọ pẹ́nu nẹ́tó ẹja máa wí bẹ́ẹ̀ bó tilẹ̀ wọ kó ṣe kíni kọ pẹ́nu nẹ́tó ọ padà wọ àlìjẹ́nà àmọ́ má bẹ lọ́hùn ná sẹ́kọ́ndì kan bẹ́ẹ̀ bá máa ti ń jẹ́nà torí tún mẹ́ẹ̀nu o gbogbo ẹni tí ń tàn ti ń gbé sọ̀ọ́sá ti ṣe bídíà sọ̀ọ́sá ti ṣe ṣíríkù kò tó bẹ́ẹ̀ kó pò ní jìyà lọ́dọ̀ ọlọ́run bọ́bá máa ti ń jẹ́nà má béèrè náà kíni sẹ́kọ́ndì kan lọ́dọ̀ ọlọ́run ọdùkúlù fìsílmẹ̀ káfàjà al islam huwa al istislam gbogbo ọ̀nà ojú ọwọ́ ojú ẹsẹ̀ ojú ara rẹ lẹ̀ aya mi nu alukur'an kẹrìmù tumatuma ti ní sèǹtì ọjà gbàgbọ́ yé kí lọ́lọ́run retí lọ́dọ̀ èmi rẹ bá a bá ń jẹ́ mùsùlùmí sákàn máa pariwo lásán ni àbí kọ́ ọ mẹ́ni reservation kankan ojú ara rẹ lẹ̀ fọlọ́run pé kíní yìí sì wù mí àmọ́ wọ́n ní òwú ọlọ́run ọkàn náà nù tọ́ ọ bá ti dé lẹ́wù ni èdè mùsùlùmí o ẹni ògbẹ́ ti gbẹ dójú ẹ lóòótọ́ tí wọ́n ti ní káì wọ́n ní ẹ má mú o ẹni ọyọ ọtí sínú kíní sẹ mọ̀ pé gẹ́gẹ́ psychologically ọkàn rẹ ti o ti rò pọ̀ mọ́ kíní o bẹ́yẹn bá ló ń jẹ o ti yó kó tó kẹnu rẹ lákàì rẹ ti o ti ya fọ́tò bóòní o ti rí lára ọwọ́ afẹ́ gbó ni wọ́n ní káì wọn lọ́lọ́ ní ẹ̀ mẹ́jẹ o níjọ́ tó o bá lè kàn fa ọwọ́ òun padà níjọ́ òun ló tó di kí ni mùsùlùmí nù asilamu tu lè rọ́bì làádá mi mo ju ọwọ́ mo ju ẹsẹ̀ mi lẹ̀ fọlọ́ ẹbẹ́ ń gbọ́ ìtàn àwọn arákùnrin mẹ́ta tóluwa sọ tata nabi sọ sallallahu alayhi wa sallam wípé òkè o si wọn sasa bi oke oke wa se gini oke pade ma wọn kanara wa leti kilo kan wọn wi kilo fi bẹ lọhun pe wọn ba pe mo juwọ ju sẹlẹ fun wọn lọhun lóòótọ sanu wa ṣé wọn náà lè ṣe bẹẹ ó lóun ní ọmọ ẹgbọn abọmọ àbúrò bàbá àwọn kan ọrẹ wa olówó kilo tún kù òun ní tí wọn ń pè òun sí rẹ obìnrin là ń wí o ọrẹ wa ó ṣe kíni ọláàsì kí ìwọ kó o tún ṣe wá ń ṣe wàhálà òun ní ọwọ́ báwọn ṣàlùfàṣá àbínú ọ̀tọ̀ ni tẹ eléyìí eléyìí ni pé ó ní bùkátà sọ́dọ̀ òun náà òun wá lóun ò ní fún ọ ní ntọ́ ọ̀fẹ́ yìí o àbúgbò náà bá rí ti ọ̀fẹ́ kó o rí ní lára rẹ ìyẹn ni pé àfi kí n bọ ṣe ntọ́lọ́hún ọ̀fẹ́ tá n pè ní zina ọlọ́rọ̀bìnrin ń gbé epo nídìí ntọ́ fẹ́ gbà tó láàṣì ọgbà òun ti wá dójú ẹ̀ tán ìwọ náà máa ti ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ojúwe rẹ̀ nínú hadith yìí pé bóbìnrin ti bọ́ bí ọkọ ti wà pẹ̀lú kíni pẹ̀lú ìyàwó rẹ̀ ní situation yìí ń ṣé wọlé juwọ́jú sẹ́lẹ̀ fọlọ́run ọlọ́rọ̀bìnrin wa wo bẹ́ẹ̀ wá ní ìtàkìlá bẹ̀rù ọlọ́run o ọ lẹ́tọ̀ọ́ síbi ọ̀fẹ́ wọ̀nyí o ọlọ́run àwọn sì kùtù òun sì dìde istislam àfi kò dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ mùsùlùmí kò dé stage ni ntí o rí pé nǹkan kan lè fọ́ sẹ́yìn mọ́ kan wá ní ọlọ́run ni o sì kó mẹ́ hadha huwa alislam li anna alislam huwa alistislam mo ní aya alqur'an alkarim ká tún wí fún wa bá ti gbàgbọ́ yé alistislam lillah fala wa rabbika la yu'minun hatta yuḥakkimuka fima shajara baynahum ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما مبا وسبب نزول آية يسلك لو سلت آية نا في سوكالي
iyan ni pe eyan gbodo juwo ju sele fọlọrun de bi eleyi na oluwa ni fala wa rabbika fala ko le sese la olorun ni o possible wa rabbika ohun olorun ga ohun fi ra ohun bura la yu'minun won le di mu'mini bi won ti le won o seto won o pe ra won to titi hatta yuhakkimuka fi ma shajara baina nje woju oju sele fọlọrun daarin ta fe so yi bi jaba de nta ya nwinu o bi jaba de elomi oni adakun enikan ma ba won soro olorun nisin o tori kene bi a yo wa pada wa ba imamu lale dakun e ma binu aro oju won oje ri na ma ngba won muslimi o islam o je gidi lare na ni fala wa rabbika la yu'minuna hatta yuhakkimuka fi ma shajara bainahum olorun ni e le je mu'mini ododo titi te bi fele yi na kun fi ma shajara bainahum nje o jaba de laarin nte n se fa nfa mi mo ni wo ko ni ija lori sirisi ona ti o ba le waye yuhakkimuka ti won wa ni oda e ja kora wa lo ba nabi sallallahu alayhi wa sallam bi oba sa nabi laye ma e ja kora wa lo ba sunna nabi itume no bi oda nto sele yi oda e ja gbade hun pe ka lo ba fa la mayin nto ba lo Olorun wi anabi ba wi ka gba eyan me lo nu wa lo le se be wi pe gbogbo n ti won ba lo Olorun wi se ti won ni ba nabi ti wi ni o ti ri pe wo lo jare abi wo lo jebi hatta yuhakkimuka fi ma shajara baina oluwa lohun bura la yu'minu won o le di mu'mini o bi won ba ti se yi won o bi won ba wa kejo ba wa nabi nko yuhakkimuka fi ma shajara bainahum stage kanu thumma la yajidu fi anfusihim harajan mimma qadaita wa nabi wa dajo tan abi won fi alquran ati sunna nabi soro fun gba nte nfa yi to bo ti ri ni o e wa jade ko nbe oluwa fe mo kini nbe lokan re la yajidu fi am elomi o gba lo to ngba ti o ni option mi ko fe ki ojo ti won fun aga brother kini eyin na le si kun gba ko la la o ko la rasul ama ko se kini ko te lohun oluwa ni beyan ba niru yun na lokan la yu'minu e di mu'mini ki di o la yajidu fi anfusihim harajan mimma qadaita ko gbodo awon afa ni eleyi ni alistislamu dakhili ogbodo gba ninu leyin na la ya wa ni wa yusallimu taslima alistislamu dhahiri ogbodo gba ninu re tawo le ri pe ah kini temi lohun gba won ti lọlọrun lo wi ti won ni annabi lo wi hun sallallahu alaihi wasallam la yajidu fi anfusihim harajan mimma qadaita awa kuti kini alistislamu adh-dhahiri aw al-khariji wa yusallimu taslim ese kese ka won yo ma wa ri pe o sin ti implement ti won da fun olejo na ga kini won ti leyin le ni egba ilẹ̀ lẹ́ńjà sí ni nǹkan kan lẹ́ńjà sí ni ọ́yá bísímìlá ẹ lè máa bọ̀ wá bẹ̀ nísìnyí wọ́n yù sẹ́lẹ̀ mú tẹ̀sílẹ̀ àfi kí ìsìláàmù rí ó débẹ̀ wọn o olúwa ni fàlà wà rọ́bìkà là yù mìnà bẹ́ẹ̀yàn bá ti ní àwọn eléyìí kéde mùmìnì o hatta yù hakimu kàfíìmà ṣàjàrọ̀ bẹ́yìnà tùmọ̀lá yẹ jìdù fi anfusihim harajan mimma qadai o gbodo ma lo nti won lọlọrun dalẹjọ pẹlu aidunnu elakun soro hun ye mo ni mo wi nbi kan mo eje nwi nbi na mo ni apejuwe ta le fi we ni pe o gbodo ma lo ofin ọlọrun bi ofin ọlọpa o gbodo ma ri ọlọrun ri kini wala yaadu billah ni ri kini ni ri ọlọpa se mo bi ogbo wa ti ri pẹlu ọlọpa pe se ọlọpa nbẹ nbẹ ni bí ọba ti sí nbẹ àbí ọ gbọdọ máa lo òfin ìsìláàmù bí òfin adájọ ayé
ọ̀pọ̀lọpọ̀ ni ọ ní choice mi ju pé kóòtù dá lẹ́jọ́ pé ìwọ kó ní kó mẹ́ yóò sì máa ṣe pèlè adájọ́ bí olùsí àmọ́ bó ti gbowó ni òun náà lè gbowó lóòótọ́ o àmọ́ n tá à ń wí ni pé òfin tọlọ́hún tọ́ bá ń lò ó olúwa gbọ́dọ̀ rí i pé kí ni ọtí ọlọ́hún láyé jìdó fi ànfọ́sí him harajan mímọ́ ọ̀bọ̀ ìta èèyàn gbọ́dọ̀ máa rí ọlọ́hún rí i pé bàbá kú ṣe nísìnyí yóò kú láwọ náà ni so ti yé èèyàn gbéyàn bá ń serú ìsìláàmù báwọn tó fi lọ gbọ́ lọ́hún ìsìláàmù gidi kọ́ wọn o láyé jìdó fi ànfọ́sí him harajan èèyàn ọmọbìnrin ọgbọ́dọ̀ máa lo hijab pé tẹni yìí ọtẹ ti wúwo yọ kan mọrú mú yẹn ni yọ kan ṣe kínní ni ọ ní kínní ọ ṣe ìsìláàmù fọlọ́nù ọ juwọ́ ọ juṣẹ rẹ bẹ́ẹ̀ náà ń tọkùnrin náà ọ gbọ́dọ̀ máa ṣe nǹkan kan ṣe pé ní àkú ní option mi tọ́ba ìpófin tọlọ́hún ni tó ti pé lánàá tọlọ́hún fi ran anabuwa muhammad sallallahu alaihi wa sallam torí pé olúwa ni fàlà wọ̀rọ̀ bí kàlà yóò mẹnu àfi kó gbìyànjú kọ délẹ́bù pé ní bí wọ́n bá ti ní nǹkan bọ́lọ́hún ti wì ní kó sì máa tẹ ọlọ́run dénúdénú dákúnbọ̀ bá ti débẹ̀ bẹ́ lọ́hún kọ́ lọ́hún jẹ́ ọrọ̀run fún ọ torí pé méjèèjì lolúwa lọ́gbọ́dọ̀ sẹlẹ̀ ọgbọ́dọ̀ gbà nínú àwa gbọ́dọ̀ rí ipọ́ gbà ní kínní níta wọ́yù sálẹ̀ mú tẹ̀sílìmà kàmọ́ wá rí lẹ́sẹ̀kẹsẹ̀ kí á kọ́dà ńgbà tí wọ́n ti ta sí ti kí áyà kùránì fún wọn.